ò sùn. Abiyamọ kì í kú, níṣẹ́ ló pa kò dá. Dídùn dídùn ni ìrántí olódodo. Abiyamọ kì í kú, níṣẹ́ ló pa kò dá. Victoria ìyá Abíọ́dún. Abiyamọ kì í kú, níṣẹ́ ló pa kò dá. Ìyá Stella abiyamọ rere. Abiyamọ kì í kú, níṣẹ́ ló pa kò dá. A ó pàdé lọ́jọ́ àjíǹde o. Ọlọ́kọ̀ tó wà mí wáyé máa ṣọlá ló tán àyà Ọlọ́run. A ó pàdé lẹ́sẹ̀ Jésù ó di dandan. Ọlọ́kọ̀ tó wà mí wáyé máa ṣọlá ló tán àyà Ọlọ́run. Bí mo rò kúrọ̀ sàwù ó jẹ́ gbàgbé rẹ̀. Ọlọ́kọ̀ tó wà mí wáyé máa ṣọlá ló tán àyà Ọlọ́run. Dídùn dídùn nìrántí olódodo láyé bí o. Lábẹ́ bó ti wù kọjọ́ pẹ́ tó. Ìrántí àbíyamọ rere ò lè parẹ́ rárá. Madam Àríyẹ Victoria Olúyẹ̀bá Ayájíníran. Òní ọjọ́ ìkẹtàlá oṣù kẹta ọdún 2023 ìlọ́gbọ̀ndún méjìlélọ́gbọ̀n gẹ́rẹ́ tó o ti káyé pọ́dì ìgbóṣe. A ò rí ọ sójú mọ́ o ṣùgbọ́n òun bẹ́ẹ̀ ló kan àyà wa torí ó gbáyé ṣe rere. Ojú ayé rẹ dára ẹ̀yìn rẹ ò sì bàjẹ́ rárá. Ọmọ rẹ ń ṣèrántí rẹ nígbà gbogbo. Mọ́túnráyọ̀ Àbíkẹ́ Stella Abíọ́dún Ajíníran. Ó nígbà tẹ́bí ń pa mí ìyá ló fún mi lóúnjẹ. Òǹgbẹ́gbẹ́ mi o ìyá ló fún mi lómi mu. Ìgbà tí òtútù mú mi ń kọ́ ìyá ló dá aṣọ bò mí. Òrìṣà bí ìyá ò sí rárá. Bára ọmọ bá fà ń kọ́ ìyá ò nílé sùn kò nílé wo. Àwọn sá sókè sódò kára ọmọ lè bọ̀ sípò ní. Ọlọ́bẹ̀ tó dùn ọlọ́kà sí fọkàn ẹni balẹ̀. Bébí ni ìyá jẹ́ Àríyẹ Victoria ìyá Stella mọ́ ọgbọ́rún ìṣọ̀rú rẹ̀. Ọjọ́ ìyá pé ebi sùn ló pọ̀jù nítorí ọmọ láyé o. Imú ló ní nǹkan bo iwájú ló ní gbàdágì. Àgbọ̀n ìsàlẹ̀ ló ní họ́wùhọ́wù. Ìyá àtàtà ló ní káṣí ìkẹ́ ọmọ. Mọ́túnráyọ̀ Àbíkẹ́ ni mo wọlé ayé. Ó ní mo wo gúúsù mo wá àríwá. Mo wò là oòrùn mo wò wọ̀ oòrùn. Ó wá dá mi lójú pé ẹni tí ó ṣe bí ìyá fún ni ò sí rárá. Oríire ọmọ ló jẹ yèyé lógún. Ìfẹ́ ọmọ ló mọ̀ mú láyà ìyá rere. Èèyàn pàtàkì bí ìyá ò sí o. Olùtọ́jú olùkẹ́ olùgẹ̀ alábàárò ọmọ. Ìyá jù wúrà lọ. Òrìṣà kọ́kọ́ tá a mọ̀ ká tó mọ Olódùmarè. Stella wípé bálẹ́gbẹ̀rún àwọn kò tó ṣàpèjúwe. Ìfẹ́ ìyá mi síbẹ̀ ló kan àyà mi bó tilẹ̀ jẹ́ pé kò gbélé ayé wọn. Ẹ̀bùn ńlá ló jẹ́ o Àríyẹ. Ibi ó bá wà ilẹ̀ ire ni. Ọgbà àjàrà tí kò jẹ́ kí èjì ó pa ọmọ ló jẹ́ nínú ayé. Mọ̀ gbọ́rùn ṣọ̀run rẹ̀. Ọmọ òrì mojì mọ̀ sùn lọ́kàn àyà Ọlọ́run ọba. Ọmọ olúri òrì dẹ̀dẹ̀ ọ̀nà lé o. Òrì síwájú oko òrì gbé yín kó. Ọmọ olóró gùdùgbù ọ̀nà òrì. Òró kan ọmọ ìrẹ̀mọ kò ṣàṣì ìjìnà. Ọmọ òrì mojì ọmọ apá ànájàre. Ọmọ apàrà búbú. Ọmọ ojú mi nà bí kọ́ dára rẹ̀ inú. Ọmọ aṣọ̀nà oko kọ̀ lẹ́yà sí. Ọmọ aláìrẹ́ lílá o. Ọmọ aláìrẹ́ lílá ọ̀nà òrì. Ọdún ìsásí kò jò pa. Ọmọ alágbàdo rárá. Arímọ̀nà gbé sínú àgbàdo. Ọmọ Olúyẹ̀bá. Ìgèdèkìtì níṣẹ́ láwọn bàbá rẹ̀. Mò ń bẹ́ẹ̀ nílé yín lọ́wọ́. Ọmọ pa àtìbọ́. Ó
gẹ̀dẹ̀ ọkọ̀ mọ̀ òwúrì sí ọmọ amíyán mọ́dìyàn òjò ọmọ erin àdìgún bọ́ ọmọ mi ìjà ọtọ́mọ mi ọmọ wọn ní gẹ̀dẹ̀kìtì ilẹ̀ ògún ṣù sí ìrántí rẹ̀ ò nípa rárá ọmọ ẹlẹ́mì gèdè abadìyẹ ṣẹ́rẹ̀ẹ́ké ẹlẹ́mì ní gèdè ní kí mi gbadìyẹ sí kí mo wí bẹ́ẹ̀ ti yẹ omi oníláṣọ ọmọ mo mú kí gèdè ṣòro àgbókù mọ̀dì ọ̀nà mi ṣẹlẹ̀ wọ yuyuyu lórí èṣù ọmọ òbí gèdè arẹ kan bọ̀ ọ̀ṣun ọmọ òdójì gèdè fọhùn ọkùnrin ebi nípàgbà gèdè kan kẹ́yẹ orí èṣù rán sùn jẹ́ ó tún dìlé ìyá rẹ̀ ọmọ ọba ìsàyà lókè ìṣáládó èkìtì ọmọ àgbédójúmọ̀ ṣe àgbékùrẹ̀kẹ̀ mọ́lẹ̀ àgbédójúmọ̀ ṣe àgbégùn dogoro òrògùnkè ìlú lẹ́rìn ejò lè gbígbé kálẹ̀ bá tilẹ̀ òrògùn ojúmọ̀ ṣe mùdíṣẹ̀rin bọ́ọ̀yì yá òṣùpá àgbáyé kété ìràn tòkè ìṣàmẹ́rún sọ́dí ọmọ olóbì ìwọ́wọ́ ti rí wá o ọmọ olóbì ìwọ́wọ́ ti rí wọ̀ ọmọ olóbì kọ̀ṣẹ́ nínú ọ̀nìkan ọ̀sẹ̀rù ayamọ ni ìṣojú rírọ̀ ká o ìṣẹ̀dálẹ̀ ilé tẹ̀yìn ni ọmọ olùgbà ìlélá òkè ṣá ọ̀kan lè lébẹ̀ ọgbà kan rìn jẹ́ ọ̀kan dín níbẹ̀ ọwà láwárí ọmọ ọlọ́pàá mímọ́ wẹ́wẹ́ ọmọ ọlọ́pàá mímọ́ jìgínì ọ̀pẹ kan lè jẹ́rùgbà ó kàn fún ipò rárá òdì rẹ̀ ọmọ oṣù kọ́ àlùgbà ó ti ìka rẹ̀ ẹ̀sà ogun ẹ̀sà ọ̀tẹ̀ ọ̀sà aṣù ọmọ ni ọmọ olójú obèrú kù ṣe ọmọ olóko bíbẹjú èrò òyìn bọ̀ ọmọ ewì oṣù ọmọ aróró ojó ọ̀rìnjọ́kọ̀ ọwọ́ bá ti dòtú ìlà ọ̀rọ̀ tù ìlà tùgbọ́sùjù akẹ́rìírí lọ́àkú ọmọ ọ̀bẹ ni mọ́sá mọ́mọ́ ráhùn ọ̀nìyàn kọ́nu ẹ̀yìn ráhùn dẹ̀kọ́ mẹ́rù bọ́sá róróróróróró ọmọ adúọ̀rá àmìkàrà sábẹ́ ewu jẹ́ ìkàrà ṣèjì sínú àgbààgbà tẹ́míṣù kókó lulẹ̀ àdó koríko ló lálẹ́ wù lójúde àwọn babalómìíràn àpáta ńlá ló lálẹ́ wù lójúde ẹ̀yìn ni wọ́n fi ń pè yín lọ́mọ olókè méjì takọtabo lórí ara wọn ọmọ káwọ́ ọmọ uyì ọmọ olè òwíkẹ́ mú kan ó mú méjì ọmọ sẹ́yìn mú kẹta ó mójú ihò kẹrin ní ẹlẹ́karùn-ún òun ọ̀rọ̀ kan adó iyún lé ní kọ́bẹ̀ òsì mi ló mọ́nu kọ́bẹ̀ òsì mi lónú akoto agírárá ó lè jíjà kọ́ nìyí o ara wa obìnrin tí bá bẹ̀ nílé ẹni ládóhun tí wọ́n fi ń ṣàyà ìyá Stella mo tún ṣe kọ́mọ́kọ́mọ́ aya Jíníran mo tún kọrin sílé ọkọ rẹ̀ Ìjẹ̀ṣà iṣu Èkìtì níṣẹ̀lẹ̀ ọkọ rẹ̀ ọmọ ẹ̀hàn kìtìpá Ìjẹ̀ṣà kẹ́hàn mọ́jà kí Ìjẹ̀ṣà mọ̀dẹ̀yọ ọmọ ọlọ́dọ̀ àrògùn robẹ́ ọmọ olókè lílákè kí mọ́tò láyà ọmọ mọ́lẹ̀ kan gbé forí òrùlé Ìjẹ̀ṣà uṣu lulẹ̀ uṣu kọ́ ọmọ mẹ́wùrà kankan yálé bẹ́ẹ̀ torí kú uṣu mọ́ bá tàtàrà ó ní ìgbẹ́rẹ́ o àbíyamọ rere a ò ní gbàgbé rẹ nígbà kọ̀ọ̀kan ọmọ rẹ Àbíkẹ́ Stella Abíọ́dún Ajíníran ìyá Àdámilọ́lá ìyá Àdámiláre Emmanuel.